Dédé àsìkò ní gbogbo ibi tí ẹ ti ń gbọ́ mi nílé lóko tàbí lẹ́yìn òde, ẹ jẹ́ kí a gbàdúrà. Ayérayé Ọlọ́run wa, a dúpẹ́ fún àánú àti ojú rere tí a rí gbà. A dúpẹ́ fún ojú rere láti rí ọjọ́ irú mìíràn nínú oṣù kọkànlá. Ọ̀pọ̀ ọjọ́ rẹ̀ lẹ fi mú, ṣùgbọ́n ẹ fi àánú dá wa sí. A sì gbàdúrà pé ọ̀rọ̀ tí a ò gbọ́ lénìí kó má ṣe lòdì sí wa ní ọjọ́ ìdájọ́, kó ṣe ayé àti ọkàn wa ní rere. Ṣé tí a gbàdúrà ní orúkọ Jésù Olúwa wa, àmín àmín orúkọ Jésù. Ìwé ọ̀run ṣíṣí tí a ti ọwọ́ olùṣọ́ àgùntàn Enoch Adeboye kọ, èní ọjọ́rú ọjọ́ kẹjọ oṣù kọkànlá. Àkòrí tí a gbéyẹ̀wò: ṣọ́ra fún ìgbéraga apá kejì. Ṣọ́ra fún ìgbéraga apá kejì. Nígbà tí a mú àkọ́sórí wa nínú ìwé Kọ́ríńtì kejì orí ìkẹwàá ẹsẹ̀ kejìlá, Kọ́ríńtì kejì orí ìkẹwàá ẹsẹ̀ kejìlá, tí ó kà báyìí pé, nítorí pé àwa kò dásà àti ka ara wa mọ́ tàbí àti fi ara wa wé àwọn mìíràn nínú wọn tí ń yin ara wọn, ṣùgbọ́n àwọn tìkálára wọn jẹ́ aláìlóye nígbà tí wọ́n fi ara wọn díwọ̀n ara wọn, tí wọ́n sì ń fi ara wọn wé ara wọn. Nígbà tí àwọn ọmọ bíbélì kíkà wá nínú ìwé Pétérù kìíní orí ìkarùn ẹsẹ̀ ìkẹfà, Pétérù kìíní orí ìkarùn ẹsẹ̀ ìkẹfà, tí ó kà báyìí pé, nítorí náà ẹ rẹ ara yín sílẹ̀ lábẹ́ ọwọ́ agbára Ọlọ́run, kí òun kí ó lè gbé yín ga ní àkókò. Wàyí ẹ tẹ́tí bẹ̀rẹ̀ jẹ́ láti gbọ́ ohun tí olùṣọ́ àgùntàn Enoch Adeboye ní fún wa ní èní ọjọ́rú ọjọ́ kẹjọ oṣù kọkànlá. Ọ̀nà mìíràn tí ènìyàn lè gbà ṣàfihàn ìgbéraga ni nípasẹ̀ ṣíṣe àfiwé àwọn àṣeyọrí ẹni pẹ̀lú ti àwọn ẹlòmíràn. Bíbélì kíkà wa lánàá, ìwé àwọn ọba kìíní orí ìkọkàndínlógún ẹsẹ̀ kẹtàlá dé ẹsẹ̀ ìkejìdínlógún, tí ó fi hàn wá pé Ọlọ́run ní kí Èlíjà fi àmì òróró yan àwọn olùrọ́pò rẹ̀. Ẹ̀kọ́ ńlá wà níbẹ̀ láti kọ́. O kò gbọ́dọ̀ ní ìwà ẹni tó mojú tàbí tí kò lérò wípé òun ni òun ṣe dáradára ju àwọn ẹlòmíràn lọ. O lè ní ẹ̀bùn jù wọ́n lọ, tàbí kí o máa ṣiṣẹ́ kárakára jù wọ́n lọ. Ẹ̀wẹ̀, o gbọ́dọ̀ ní ìrẹ̀lẹ̀ ní gbogbo ìgbà. Ní ìpele tí o bá ti bẹ̀rẹ̀ sí ní gbéraga, ibẹ̀ gan náà ni ìdàgbàsókè rẹ ti dúró. Ọba Sọ́ọ̀lù jẹ́ àpẹẹrẹ mìíràn fún èyí. Ìwé Sámúẹ́lì kìíní orí ìkarùndógún ẹsẹ̀ ìkarùndínlọ́gbọ̀n títí dé ẹsẹ̀ ọgbọ̀n. Bíbélì kíkà wa tòní sọ fún wa gbangba wípé a nílò ìrẹ̀lẹ̀ kí Ọlọ́run kí ó lè gbé wa ga. Ní ọ̀nà mìíràn, ní kété tí o bá ti ń gbéraga, ìwọ yóò wúwo jù fún Ọlọ́run láti gbé sókè. O kò lè dìde láìsí oore ọ̀fẹ́ Ọlọ́run o. Nítorí náà, ní ìrẹ̀lẹ̀ síbẹ̀, bí ó ti wù kí o rò pé o ní àṣeyọrí tó. Ìwé Jákọ́bù orí ìkẹrin ẹsẹ̀ ìkẹfà. Ọ̀rọ̀ Ọlọ́run sọ gbangba pé àwọn tó máa ń ṣe àfiwé ara wọn láàárín ara wọn kò gbọ́n ni o. Ìwé Kọ́ríńtì kejì orí ìkẹwàá ẹsẹ̀ ìkejìlá. Adájọ́ kan tòótọ́ kan ló wà o. Ìyẹn tí ń ṣe Ọlọ́run. Olùkọ́ wa ní ipò tó dára jùlọ láti rí àṣìṣe àwọn akẹ́kọ̀ọ́ rẹ̀ o. Fún àpẹẹrẹ, bí a bá bi Joshua léèrè, báwo lo ṣe dáadáa sí? Ó ṣeéṣe kí ó wí pé, mo ṣe dáradára gan, níwọ̀n ìgbà tí ó ṣe ohun tí Mósè kò lè ṣe. Ẹ̀wẹ̀, Ọlọ́run sì sọ fún wípé, ìwọ ti gbó o, ìwọ sì pọ̀ ní ọjọ́, ní pípọ̀, ṣùgbọ́n ilẹ̀ púpọ̀ sì kù láti gbà. Ìwé Joshua orí ìkẹtàlá ẹsẹ̀ ìkíní. Ohun tí Ọlọ́run gbìyànjú láti sọ nípa Joshua ni pé Joshua kùnà nítorí kò lè parí iṣẹ́ rẹ̀. Má ṣe rò pé o pé rárá o, nítorí bí o bá fẹ́ máa sàmì ẹ̀ṣẹ̀, tí Ọlọ́run bá fẹ́ máa sàmì ẹ̀ṣẹ̀, kò sí ẹni tí yóò lè dúró. Ìwé orin Dáfídì orí 140 ẹsẹ̀ ìkẹta. Ìwọ ṣáà dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ibi tí ó mú ọ dé, kí o sì gbàdúrà fún àwọn ẹlòmíràn tí ó yí ọ ká. Kò sí ẹni tí ó sàn ju ẹnìkan lọ o. A gbọ́dọ̀ máa fi ẹnì kejì wa síwájú nínú ọlá. Ìwé Róòmù orí ìkejìlá ẹsẹ̀ ìkẹwàá. Kókó ọ̀rọ̀: ní kété tí o bá ti bẹ̀rẹ̀ sí ní ṣe àfiwé àṣeyọrí rẹ sí ti àwọn ẹlòmíràn,
ó dẹ́kun láti máa dàgbà nìyẹn o. Kí Olúwa kó ràn wá lọ́wọ́. Ṣùgbọ́n kò bá lọ sókun tó lọ sọ́sà, a padà sí èbúté. Ibi tí a fi àdàgbà ọ̀run ṣíṣí kíkà ti ẹ̀dì sí nígbà tí a máa pàdé ní ọ̀la. Ó dàbọ̀.